Mo kí yín nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yípadà. Èmi ni Bọ́lá Akin, ọmọ Olúmóyè. Èmi lọmọ Ojúrábẹ́sà, Ẹ̀rẹ̀kẹ́ Òṣogbo. Hello everyone, I welcome you again, especially today to Beyond Culture with Bola Akin. As usual on this program, I always have with me a guest speaker, and it is no other person than Alàgbà Olúṣẹ́gun Òsénì. I'll be inviting him so that he can say hello to everyone before we kickstart the program. Ẹ káàbọ̀ sórí ètò Alàgbà Olúṣẹ́gun Òsénì. Ẹ mà kú dédé àsìkò yìí o, ẹ̀yin olùgbọ́ àti olùwò wa. Mo kí yín ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú ìyálẹ̀ta ní gbogbo ibi tí ẹ bá ti wà tẹ́ ẹ ti ń gbọ́ wa. Mo sì kí yín ẹ kú ìjókòó, ẹ kú ìdúró, ẹ kú ìnàró, ẹ kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Àwa náà la tún balẹ̀ gùdẹ̀ sọ́ọ̀dẹ̀ yín o, lórí ètò tí gbogbo yín ti mọ̀, Beyond Culture with Bola Akin. Ètò tí à ń fi ṣe ìlanilọ́yẹ̀ nípa àwọn nǹkan pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ ṣùgbọ́n tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ yálà nípa ìṣẹ̀ṣe, àṣà, orúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá mọ̀, gẹ́gẹ́ bí a ti ń bá a bọ̀ láti bí ijọ́ mẹ́ta. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí, a sì dúpẹ́ Ọlọ́run, a dúpẹ́ p'Olúwa tún mú wa rí ọjọ́ èní lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun, ẹ kú ohùn. Lórí ètò lónìí, a máa sọ̀rọ̀ nípa àlàjẹ́, ìnàgíjẹ, àpèjẹ. Mo wá fẹ́ béèrè, kí ni Yorùbá ń pè ní àlàjẹ́? Ẹ ṣé o, a dúpẹ́ fún àǹfààní ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Yorùbá ní àṣà tó wuyì púpọ̀. Àpèjẹ, gbogbo orúkọ tá a bá pè èèyàn tó fi ń dáhùn lápèjẹ. Ṣùgbọ́n kì í ṣe gbogbo orúkọ lórúkọ àmútọ̀run wá. Orúkọ tá a sọmọ yálà níjọ́ keje, ìjọ́ kẹjọ, ìjọ́ kẹsàn-án tá a bá bí ọ̀tọ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn orúkọ kan wá wà tá a tún lè pè tó máa jẹ́. Òun ni ìnàgíjẹ, àlàjẹ́, ó pín sí méjì, ó yà pọnangan. Ìnàgíjẹ a máa wáyé nípa ìwòye tí àwọn èèyàn bá rí èèyàn, ọ̀rẹ́ ẹni ni, aládùúgbò wa ni, láti máa fi àwọn oríkì àpárá kan bá dápárá, láti máa fi ó ṣeé ṣe ó lè má dùn mọ́nú. Orí aráalé ẹ ló ń bọ̀ yẹn, kókó sarí, orí ojú pọ́n kókó má fọ́, eégún jẹ́ mi ló ń bọ̀ yẹn, eégún ṣẹnu jẹ́jẹ́ mutí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn àpárá ìnàgíjẹ báyìí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ a máa dorúkọ mọ́ ènìyàn lára lápá bẹ̀ yẹn. Nígbà míì ìwẹ̀wẹ̀, ìnàgíjẹ ìyẹn tún jẹ́ orúkọ tí àlàjẹ́, gẹ́gẹ́ bí o ṣe béèrè, orúkọ tá a lajú jẹ́, tá a lajú ká tó máa jẹ́ là ń pè ní àlàjẹ́. Today we are talking about alias, nickname, and some other names that people are not actually given when they are being given birth to. The names that people give to others and they bear while they are here. And some people tend to think that that's actually their name. Am I right? Yes, you're right. You're right. That's what we are talking about today. Right. As you just said, ìnàgíjẹ, or let me say alias in English, or always known as they used to call it. Although it's a nomenclature, it's a name, but it's a name that was not given a person at birth. A name that one acquired at a certain stage in one's life, at an adult age in particular, probably when that person had grown up, aiming towards an achievement, looking at his family background, and in most cases, some friends, those who appreciated his behavioral patterns, who appreciated the way he dresses, he looks, he talks, so many characteristics about a person could be,
taking into consideration, in Yoruba belief, to give that person an alias, which is specifically at times to maybe to praise him, some behaviors. To tell him about his behavioral patterns, which is very funny, or which he needs to change. That's one. In most cases, in Yoruba land, within an household, a newlywed, a new wife within the family is an abomination for her to call the children, the younger brothers, or those younger ones she met when she came in. It's an abomination to call them by their names. By their names. It's a disrespect. Disrespect. So, yeah, it's a disrespect to say, oh, Jide, Shola, all sorts of names like that. She has to devise, she has to study the characteristic of some of these younger ones in the family, even if they are as younger as her own, siblings, where she came from. She has to respect them by devising certain special names for that them. Is very appreciative of their nature, appreciative of their behavior, that will make them to be happy. So it is this name that she will be calling them. Most of the names, in most cases, which is called Alaje, Oruko Alaje in Yoruba, eventually become names for such person. We have so many of such names, which we can mention as we go along. Ṣùgbọ́n nígbà míì, àwọn ẹlòmíì á máa fún èèyàn lórúkọ gẹ́gẹ́ bí èébú. Some people give other people some names just to spite them. I remember when I was in secondary school, ìkan nínú àwọn olùkọ́ wa, ó ní bó ṣe máa ń rìn tó máa ń gbéra ẹ̀. Àwa máa ń pe màmá ní nurse Kébé. Ṣùgbọ́n èmi ni mo jẹ́ scapegoat nígbà yẹn tí wọ́n ka orúkọ náà mọ́ lẹ́nu. A dẹ̀ fi àjẹ mí púpọ̀ lákòókò yẹn. So, in essence, we are saying that Àlàjẹ́, àpèjẹ tàbí ìnàgíjẹ nígbà míì a máa jẹ́ èébú. Kì í ṣe èébú sọ́lẹ̀ kan, ìnàgíjẹ a máa jẹ́ bí èdè àpárá láti wo ìwòye. Òun náà ni ó gẹ́ bó ṣe sọ irú arábìnrin tó sọ tó jẹ́ olùkọ́ ẹ̀ yẹn, ìwòye ẹ̀yin ọmọléèwé tẹ́ ẹ rí bí màmá ṣe ń ṣe, bóyá nípa ìrìnsí, bóyá nípa ìhùwàsí kan, ẹ ra orúkọ kan láti fi bá a dàpárá. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò sẹ́ni tí láyà láti sọ lójú ẹni bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ó pẹ́ ó yá, ọmọdé náà ni ó máa ń ṣe àṣìṣe irú ẹ̀. Torí kò ní mọ̀ pé orúkọ tí ẹ̀ ń pe irú ẹni bẹ́ẹ̀, yálà olùkọ́ ni àbí àgbàlagbà kan ládùúgbò, orúkọ àpárá akọ tí ò dáa ni. Irú ẹni bẹ́ẹ̀ àṣẹnu fóróńjọ́ kan. Torí kò sí bẹ́ẹ̀ ṣe lè máa fi orúkọ àpárá tí ò wuyì pè èèyàn tí ò ní padà mọ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹni bẹ́ẹ̀ á gbà á sí ẹlòmíì lè gbà kó fi rẹ́rìn-ín. Lọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ ti bẹ̀ jẹ́ ẹni tó mókè láyé, orúkọ tẹ́ ẹ padà. Èmi àbọ́sódì. Ẹlòmíì á padà wá wo orúkọ ẹ pé orúkọ tó fi bú mi yẹn màá dẹ̀ padà wá sọ di iyì. Ó lè dá iléeṣẹ́ lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní fi irú àwọn orúkọ bẹ́ẹ̀ ó lè fi pè. Irú bó ṣe ló pé a rí irú àwọn orúkọ bẹ́ẹ̀, ojú pọ́n koko má fọ́, bóyá olùkọ́ tó jẹ́ pé tẹ bá ti rí báyìí kì í rẹ́rìn-ín. Orúkọ míì kó sarí, kẹ̀kẹ́ bàjẹ́ ò ṣeé tò. A rí pé gbogbo orúkọ bẹ́ẹ̀ kì í ṣe ń tá a lè perú ẹni bẹ́ẹ̀ lójú ẹ̀, àpárá akọni. Ìnàgíjẹ bẹ́ẹ̀ yẹn, oríkì ìnàgíjẹ tí ò mú àpọ́nlé bá ẹni tá a fi pè. Àwọn míì náà dẹ̀ wà bẹ́ẹ̀ tó jẹ́ àlàjẹ́, kí n bọ́ sí apá kejì tí mo sọ wípé nígbà tí èèyàn bá dàgbà tó ti lajú, á fẹ́ máa jẹ́ orúkọ kan dáadáa. Yàtọ̀ sí yẹn, nígbà ìwáṣẹ̀ pàápàá àwọn bàbá wa kì í fẹ́ fi orúkọ ìbí wọn jẹ́ kí wọ́n mọ̀. Èyí tá à ń pè ní àlàjẹ́ yẹn ni wọ́n máa ń lò jù. Àlàjẹ́ yẹn ni wọ́n máa ń jẹ́ káwọn èèyàn mọ̀. Nítorí pé orúkọ tí àwọn àgbà àtijọ́ ń jẹ́ tó jẹ́ orúkọ ìbí níjọ́ tá a bí wọn, wọ́n máa ń dọ́gbọ́n fi pamọ́. Wọ́n á máa fi àlàjẹ́ yẹn la máa mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akíkanjú tá a mọ̀ nínú ìtàn, àlàjẹ́ la mọ̀ ọmọ. Kò sẹ́ni tó mọ ohun tó jẹ́ ògidì orúkọ wọn fún ìdí kan àbí míì. Nítorí pé orúkọ ọmọ ìjánu ọmọ ni. Ìyẹn bẹ́ẹ̀. Yàtọ̀ sí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ yìí pé kò sí tàbí ṣùgbọ́n
bí a bá wá látara ìyá wa, orúkọ wa àtọ̀nà tá a gbà tọ̀ wáyé gẹ́gẹ́ bí ìgbàgbọ́ àwọn bàbá wa ó ṣe pàtàkì nínú ìrìn àjò ayé wa. Gbogbo nǹkan tó bá dẹ̀ jẹ́ ọ̀ṣọ́ tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò ayé èèyàn á máa ṣọlù. Ìyẹn ló ṣe jẹ́ pé ńgbà tọ́pọ̀lọpọ̀ bá fẹ́ gòkè àgbà á wo orúkọ kan. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa, àwọn tá a mọ̀ táyé fẹ́, orúkọ àlàjẹ́ lẹ fi mọ gbogbo wọn. Orúkọ àlàjẹ́ lọ́pọ̀lọpọ̀ wọn fi gbayì. Kì í ṣe orúkọ tí wọ́n ń jẹ́. Ẹlòmíì ò tiẹ̀ mọ orúkọ tọ́pọ̀lọpọ̀ ń jẹ́. Tẹ́ ẹ bá dárúkọ tó ń jẹ́ gan fún, a máa bèrè pé kì í ṣe. Wọ́n tẹ́ ẹ bá dárúkọ àlàjẹ́ yẹn, kíákíá ni. Kò sẹ́ni tó mọ̀ pé ẹni tó ń jẹ́ Pelé yẹn sì Arantes do Nascimento gẹ́gẹ́ bí orúkọ nílẹ̀ Brazil ló ń jẹ́. Wọ́n tẹ́ ẹ bá dárúkọ Pelé gbogbo ayé ló máa mọ̀ pé agbábọ́ọ̀lù kan tó gbayì nígbà sáà tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin wa tí gbogbo wa mọ̀. Tá bá sọ pé Ìṣọ̀lá, ta ló ń jẹ́ Ìṣọ̀lá kẹ̀? Ẹni Sunday, ta ló ń jẹ́ Sunday? Ta ló ń jẹ́ Níyì? Bẹ̀tẹ̀ bá sọ pé King Sunny Adé, ọ̀pọ̀lọpọ̀ ló máa jí gìrì tó máa wò pé òun dà. Torí pé àlàjẹ́ yẹn ó yọwó, ó pawó wọlé, ó gbé iyì wá. Nítorí pé ojú ò ní rí ọjọ́ kó má wò ó. Gíga là á wo ọjọ́, oòrùn ò ní yọ lókè kó má kárí ayé, òṣùpá ò ní ràn kó má kárí ilẹ̀. Irú àwọn ìṣẹ̀dá nǹkan tí Ọlọ́run dá fún wa, àwọn èèyàn wa máa lò láti fi jẹ́ orúkọ àlàjẹ́ nípa iṣẹ́ òwò wọn, nípa tí wọ́n ń ṣe. Ẹ bá wo àwọn ọba wa míì pàápàá, wọn a máa lo àlàjẹ́. Ẹ bá gbọ́ ẹni tó ń jẹ́ orúkọ kan pé ó bá joyè, ó lóun Asọ̀lúdẹ̀rọ̀ wà, òun Ìlúfẹ́mi lóyè second, kábíyèsí kìíní kan Agbádéwọ̀lú the first, Ajagungbadé the first. So irú àwọn ọ̀làjẹ́ báwọn yìí, àwọn bàbá wa máa ń wò gẹ́gẹ́ bí, torí wọn ní àpèmọ́ra ẹni là á pè tèmi dire. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ báwọ̀ yìí a máa jẹ́, wọ́n ní orúkọ tí a bá jẹ́ orúkọ tó wuyì a máa fa ire mọ́ ni. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàjẹ́ báyìí, ìgbàgbọ́ wa ni pé ó níyì nínú, ó pọ́n nílé, ó sọ ní di pàtàkì. Some of the names command respect. Nígbà bá gbé Ìlúfẹ́mi lóyè, ó dàbí àdúrà, ó dàbí èròǹgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So àlàjẹ́ àti ìnagijẹ tó jọra wọn ṣùgbọ́n tó fi díẹ̀ yàtọ̀. Àwọn àpẹẹrẹ. So lápẹẹrẹ, kí ni àwọn orúkọ wọ̀nyí? Ká tó lọ sí àpẹẹrẹ àwọn orúkọ ìnagijẹ tàbí àpèjẹ. Ǹjẹ́ ìyàtọ̀ wà nínú ìnagijẹ àti àpèjẹ àti àlàjẹ? Ìyàtọ̀ yìí ò fi bẹ́ẹ̀ hàn nítorí pé méjèèjì ló fẹ́ jọra wọn, ṣùgbọ́n àlàjẹ yẹn ló dàbí pé ó pàtàkì jù, torí àlàjẹ yẹn èèyàn máa ń fún rẹ̀, àwọn èèyàn á sì máa fún. Mo sọ pé á wo bíbí ire ẹ̀, á wo iṣẹ́ àṣeyọrí, ìwòye àti ní àṣeyọrí láti fún ara ẹ̀ ní orúkọ tó wuyì. Ẹlòmíà sì máa tún bá ẹranko jórúkọ. There are some animals that were primates in nature. Because of the nature God has created such animals, we bear names after such animals. So many of them that we may not know. Tá bá ń gbọ́ àlùkò, Mr. Àlùkò, ẹyẹ àlùkò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwòye bí Ọlọ́run ṣe ó ti dorúkọ. Tá bá ń gbọ́ Gíwá, Alhaji Gíwá, Mr. Gíwá, èrì ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Haúsá. Tá bá ń gbọ́ Erí Fọlámí, Fọlámí, àpèdélẹ̀ ní Erí Fọlámí, torí pé ẹranko nìyẹn. Tá bá ń sọ pé kìnìún, ẹlòmíì ò mọ̀ pé à ń bá jórúkọ. Ìwọ yà wọ́n gbọ́ pé Chief Oníbùdó, Mr. Oníbùdó, kìnìún oníbùdó làpèjẹ́. Kìnìún oníbùdó. Ààrẹ Látòsà ló fi kìnì jẹ́ orúkọ dáadáa nígbà ogun Kírìjì. Tá a bá dẹ̀ ń gbọ́ paramọ́lẹ̀, ìjò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíràn ní èmi fúnra mi kẹ̀, èmi paramọ́lẹ̀ tó kọ̀ ìwọ̀sí. Ejò ní paramọ́lẹ̀. Ejò náà ògùn púpọ̀, ṣùgbọ́n ó yára ṣán èèyàn torí kò pa ìwọ̀sí rárá. Èèyàn fara kàn báyìí ó máa ṣán ni. Àwọn èèyàn á máa bá a jórúkọ. Ejò náà ń kọ́ ejò. Àgànbí ejò. Wọ́n á máa pa àwọn ẹlòmíì léjò. Wọ́n á ní ejò bẹ́ẹ̀ ni a máa bá jórúkọ. Irú ẹni tí wọ́n pè léjò yẹn ó lè jẹ́ ẹni tó burú ni o.
lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á ń jẹ́ ẹni tó gùn tó ga púpọ̀ a máa jẹ́ ẹni tó ga a máa ń bá igi náà dórúkọ Yorùbá ní igi tó lúwa gbè kò sẹ́ni tó lè fàtú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ igi tó lúwa gbè ẹlòmíì lè sọ̀rọ̀ ẹ̀ lórúkọ yẹn lòun igi tó lúwa gbè kò sẹ́ni tó lè fàtú kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ igi tó lúwa gbè á di igi olúgbìn igi olúgbìn. The same thing pẹ̀lú igi ńlá à ń pe igi kan nínú igbó ní igi ńlá tọ́pọ̀lọpọ̀ bá pọ̀ igi ńlá wọ́n rò pé igi tó tóbi bí ìrókò ni ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yìí máa ń gbọ́ tó máa sọ pé bíṣọ̀n kò ń pàràbà tó ń pàrókò bí igi ńlá kọ́ igi náà ò tóbi púpọ̀ ṣùgbọ́n igi tó ní àpẹẹrẹ tó mú ìyanu wá ni àwọn bàbá wa mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ẹ̀ torí ewé ẹ̀ kì í rẹ̀ lè rárá igi tó lágbára ni. A supernatural kind of. Very supernatural. Ìjì ìbáàjà nínú igbó kó máa ya igi náà ò ní kò sí kan tó máa ṣe igi náà. So ọ̀pọ̀lọpọ̀ ìwòye àwọn ìṣẹ̀dá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan báwọn yìí àwọn bàbá wa máa wò wọ́n á fi jórúkọ yẹyẹ ni omi ni ẹja lónìbú ẹja fish is the owner of ocean èmi fúnra mi ẹja lónìbú èyí tó ń ṣàfihàn tó ń ṣàpọ́nlé ìyẹn lápá bẹ́ẹ̀. Now yàtọ̀ sí yẹn. Orúkọ mi a máa ṣàfihàn orúkọ mi a máa ṣàpọ́nlé. Ó ń ṣàfihàn ẹni tó bá ṣàfihàn àpọ́nlé náà ni àbí nígbà tá a bá pe èèyàn ní ògìdán olóńlà ìjọ akọmọ láì lábẹ́ ògìdán á mọ̀ pé ẹkùn pẹ́rán nìkan fi jẹ́ ẹkùn pẹ́rán nìkan fi jẹ́ tá a bá pe èèyàn ní ẹkùn a jẹ́ pé ẹni tó tó bẹ́ẹ̀ tó kájú ẹ̀ tó jẹ́ pé kódà tá ẹ bá rí tó bá yọ wọn á ti máa sá. Nígbà tá a bá pe èèyàn ní kìnìún oníbùdó ẹ ti mọ̀ pé àpọ́nlé la fi ṣe torí kìnìún ló ní ibùdó ogun kìnìún ló ní ibùdó ogun. Àwọn ìyàwó ilé mo sọ lẹ́ẹ̀kan ọ̀pọ̀lọpọ̀ orúkọ tó mú àpọ́nlé bá ọmọ ọkọ ọmọ tá a ti bí kó tó wọlé tí ò gbọ́dọ̀ pè lórúkọ láyé torí ilẹ̀ Yorùbá àwọn Yorùbá ò àrífín ńlá ni kíyàwó dé kó máa kó máa pe àbúrò ọkọ ọmọ ọkọ lórúkọ. Ìyẹn la fi máa ń gbọ́ ìdí ìlẹ̀kẹ̀ irú àwa báyìí Sisi iléèwé Sisi iléèwé àwọn a ní wọn òrékè lẹ́wà òréǹté bóyá ẹni tó jẹ́ pé Ọlọ́run dá ó ní stature tó we have ọ̀pẹ̀lẹ́ngẹ́ adúmáadán wọn ni máa dán àwọn mi máa dà pé wọn ni máa dán adúmáadán a ní ìbàdí àrán gbogbo àwọn orúkọ tí ìyàwó Linda pè láti fi fi ọmọ ọkọ tó bá jẹ́ some of the we names. have àrówó lò àríléṣeré eyín afẹ́ amọ́lẹ́gbẹ́ arẹ́gbẹ́fiṣọlá adúmátì we have so many of these names in Yoruba which a newly housewife should almost call the younger members of household because every member of the family ọkọ mi ni wọ́n ń pè gbogbo wọn ọkọ mi. And even sometimes there are some of these children that are born into a family even when a woman has been married into that family and some other persons give birth to children, you still dare not call them by their names. No. So if the woman tó obìnrin yẹn bá ti wọlé tó ti ń ṣàbíamọ tóun náà ti bí ó ti dìgbà lórí ọmọ tá a bá wá bí ọmọ tá a bá bí tóun náà ti bímọ tó jù lọ à ń kéde kò dẹ ìyá ẹdẹ ni. Okay, a máa sọ̀rọ̀ nípa ìyẹn lórí ètò lọ́jọ́ míì ọmọ tí wọ́n bá ti bí lẹ́yìn téèyàn bá ti wọlé ọkọ ṣùgbọ́n àwọn èyí tí wọ́n bá ti wà ń bẹ̀ those that are already that have been born before that wife is being married into that family. No matter how they are age, she must respect them. She must give them some pet names that is very beautiful pet names. Beautiful pet name that will make them to be happy, to be friendly to her. Because it's very compulsory. A newly wedded housewife must command the respect of everybody in the household. It is very compulsory. It's not just her husband alone. Me and my husband. Ṣùgbọ́n sórí bẹ́ẹ̀ mọ́ lóde òní. Ìwọ náà nìwọ náà ń wò yẹn sórí bẹ́ẹ̀ mọ́. A ti kàwé, a ti lajú, a ti dórí gbogbo ẹ̀ kodò. Ṣùgbọ́n kìnìún kan ní kí n sọ fún ẹ o, a máa ń ṣe àṣìṣe kan. Ọ̀pọ̀lọpọ̀ bí àwa ṣe ń fẹ́ máa ṣe àfarawé òyìnbó, bí wọ́n ṣe ń ṣe àti tó mú kí àṣà tiwọn rí bẹ́ẹ̀. Àwọn ò lè ṣe é. Jẹ́ kí n fi ìgbéyàwó ṣe àpẹẹrẹ. Nígbà tí a bá ṣe àgbẹ̀ àní títí tí ikú ò fi àwà ó bímọ
kò bímọ nínú àárẹ̀ nínú gbádá ìwọ tó bá ní kó ṣe báyìí o ẹ̀wọ̀n ọdún méje ìwọ fúnra rẹ̀ dá mi lóhùn ẹnu mélòó ló ṣẹ̀wọ̀n ọdún méje yẹn nígbà tó fẹ́ ìyàwó yẹn tí ìyàwó yẹn ò bímọ ọdún kìíní ọdún kẹfà tọkọ dẹ̀ lọ fẹ́ ìyàwó mi síta wọn nítorí pé wọ́n ṣe kọjá lọ ṣẹ̀wọ̀n ọdún méje so aburú nínú àṣà wa láti mú díẹ̀ nú ẹ̀ ó ṣeé ṣe o ká má lè wé gbogbo ẹ̀ pọ̀ mọ́ ìgbésí ayé which is contemporary civilization. It might not be possible to blend some of it, but it is possible, very, very possible to take some of it and blend it with contemporary civilization. It will make us to have a very stable social life, progressive, and sincerity. Because today, yeah, in spite of our claiming to be civilized, to know more about Western culture than us, you will notice that so many things is still wrong with us. We take undue advantage of even our culture. So the one that is very, very good, that will show our sincerity, our honesty, we will push it aside. And yeah, so irú yẹn sì àṣebó òyìnbó ṣe ń ṣe òyìnbó dẹ̀ sọ pé kínní nítorí ìgbàgbọ́ tí Yorùbá ni pé ẹni ọmọ sì ló bímọ ìgbàgbọ́ tí Yorùbá ni pé bẹ́ẹ̀rù abínọ́bá kú afẹ́rù bojú ọ̀gẹ̀dẹ̀ kú afọmọ ẹ̀ rọ́pò ọmọ ẹni ní ìsinmi ìyẹn jẹ́ pé ìgbàgbọ́ wa nípa bíbí ọmọ ó ṣe pàtàkì ó yàtọ̀ sí tòyìnbó òyìnbó ò náà ní àbímọ bíi tiwa nípa báyìí ó ṣe pàtàkì láti jẹ́ wípé fífẹ́ ìyàwó wa kó bímọ lásìkò tá a fẹ́ torí ọmọ lè rè gbéyàwó a ò ní ṣaláì bẹ́ẹ̀ so nípa báyìí ó yọ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ tí à ń jẹ́ tó padà wá di pé ńgbà tá a dàgbà tán tí ọ̀làjú wa gòkè àwa mọ̀ ìgbé ọ̀làjú nípa tí Yorùbá ni mo sọ àwa ní àwọn àlàjẹ orúkọ kan tí kì í ṣe orúkọ àmútọ̀run wá tó jẹ́ orúkọ tá a fi gbéra wa ga nípa wíwo ìdílé tá a ti wá lọ́pọ̀lọpọ̀ ìgbà ọ̀pọ̀lọpọ̀ àwọn orúkọ míì tó jẹ́ pé akàn wo a bá pè ọ́ ní òjìkùtù fashion àrọ́bora òjìkùtù a bá ń gbọ́ òjìkùtù àjírọ̀títù bá ń gbọ́ agbájégorí ìtẹ́ agbájé àwọn àlàjẹ tó jáde nínú wíwo bíbí ire ibi tá a ti wá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó pọ́n wa lé nínú ẹbí wa ẹlòmíà fi jẹ́ orúkọ yẹn á dẹ̀ mọ́ lórí tá a bá ń gbọ́ ògèdèǹgbé àlàjẹ orúkọ ni. Some people have even turned it into their last name, most of this name, because I have a friend whose name is Ajirotutu. You are very correct. I have a friend too, in the electronic media who is a broadcaster, a presenter on radio and television. He bears Lekon Ajirotutu by name. So Ajirotutu is a beautiful Yoruba name. So many. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mo dárúkọ ẹ̀ orúkọ tó ń jẹ́ àwọn Ajimoto kan orúkọ ni Ajíṣebútú orúkọ ni Ajíṣefíní orúkọ ni Ajíṣegírí nítorí tó yẹ pé kò. Which means pé wọ́n ti sọ àpèjẹ orúkọ di orúkọ. Ó ti dorúkọ bó wà ní mẹ̀kọ níbi ọdún díẹ̀ sẹ́ bàbá kan jẹ́ Ẹ̀mílàndù. Yes, Uncle Ẹ̀mílàndù. Ó lórúkọ ṣùgbọ́n Ẹ̀mílàndù ní gbogbo èèyàn mọ̀ sí nílùú Ìmẹ̀kọ. And that carries a lot of weight. The man is an elder brother of my good friend Alhaji Bushi Olumoye. So he bears that name Ẹ̀mílàndù. Gbogbo ìlú Ìmẹ̀kọ Ẹ̀mílàndù ni wọ́n mọ̀. Kò fẹ́ sẹ́ tó fẹ́ mọ̀ lórúkọ mi. Olórúkọ tó jẹ́ dáadáa. Olórúkọ tó jẹ́ gbogbo àwọn tá à ń sọ okay, you have heard of Mr. Arowolo, haven't you? You have a Governor Aregbesola. The name Aregbesola is an alias that eventually becomes a family name. Àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn kò ṣe é sọnù nígbà tí irú ìdílé bẹ́ẹ̀ bá ní àwọn ọmọ tó ń gòkè tó dolóríire wọ́n á bẹ̀rẹ̀ sí ní lò gẹ́gẹ́ bí orúkọ ẹbí, á jẹ́ bí orúkọ ẹbí tá à ń pè ní family name. Torí pé ìdí tí family name ṣe pàtàkì, the father's name is for social identity, while the mother's name is for spiritual identity. Probably you don't get what I'm trying to say there. Social identity, spiritual identity. Wow. Now, it is very compulsory for a child to identify with the name of his father.
And you hardly see a child pronouncing the name of his mother, because it is assumed that it's only one mother that can born a child. But there could be paternity controversy over a child. Ṣé èyí wá jẹ́ wípé nígbà míì tí wọ́n bá fẹ́ ṣe èèyàn ní yes wọ́n bá fẹ́ ṣe èèyàn ní jàǹbá àbí wọ́n fẹ́ pe rí èèyàn wọ́n ní ẹjẹ́ àpò orúkọ spirituality attached to that. Wọ́n á ní kí lórúkọ yẹ lágbájá lórúkọ yẹ wọn ò ní sọ orúkọ bàbá torí pé ìgbàgbọ́ orúkọ yẹ báyìí ló ti máa dáhùn. Ìgbàgbọ́ ni wípé bóyá wọ́n gbé wá fẹ́ ni tí ò bá jẹ́ bàbá ẹ̀ nǹkan. Àìmọye ọmọ tó jẹ́ pé wọ́n gbé wá fẹ́ bàbá ni bàbá dẹ̀ tọ́ ọmọ yẹn dàgbà orúkọ bàbá yẹn ló ń jẹ́, ṣùgbọ́n ìyá kò pé méjì láyé àti lọ́run. Ọ̀nà kan ṣo tó gbà wá yẹn kò ṣeé fi rọ́pò. Ìyẹn ló ṣe jẹ́ orúkọ ìyá is a very treasured spiritual nomenclature. Àwọn nǹkan tí ó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá tó mọ ìjìnlẹ̀ àṣà tó máa ń tọ́jú pé torí pé orúkọ ìyá èèyàn àṣírí ńlá ni fún ọmọ. Ó ṣe lóore ó dẹ̀ tún lè ṣe lóore, ṣùgbọ́n bàbá ṣe pàtàkì ó torí pé bẹ́ẹ̀ ni wọ́n tá àmọ́ bàbá ẹ̀ ètò rí. So we have that as a social identity where you readily get identified. Ọmọ ta ni tá bá ní ọmọ ta ni wọ́n dárúkọ ìyá ọmọ láàánì ọmọ lágbájá kan lókè odò ọmọ kìnní kan bàbá ẹ̀ ni wọ́n máa dárúkọ. Ẹ ṣeun sir. I see you are really loaded, as in you have a lot in stock to educate everybody about. Ṣùgbọ́n nítorí àkókò wa a ní láti ṣe ní ṣókí. Lákòótán, kí ni ẹ̀yin rí, what perspective would you say you have about this alias nickname Ìnàgíjẹ, àpèjẹ, ní ṣókí lákòótán? Well, it's a very good idea. It has a lot of inherent value, moral value, and it's an identity to lift up the image of a person in his choosing career. I mentioned some of the big names of people we had. If I mention some of them for you, you hardly see them when they are starting their career in their music. They hardly use their name. A lot of people may not know the reason why they do like that. They hardly use their name. They use the name of something that the image of God is. When you hear somebody call himself Sunny, Òòrùn nìyẹn. Ọjọ́ bá yọ akárí ayé, òòrùn ní yọ lókè káyé má rí. Òṣùpá ò ní yọ kí gbogbo èèyàn má mọ̀. So we use some of these nomenclature as alias to identify with nature, to identify with our creator, and willing and having the belief that we want to assume the greater height in life, just as what God has created. That thing we identify, we are trying to, use as our new name, as a nomenclature. We want to identify. Nígbà tí Yorùbá sọ pé òòrùn olóhùn òòrùn tó ràn kárí ayé, òṣùpá tó ràn kárí gbogbo ìlú, dájúdájú gbogbo tí mò ń ṣe kí gbogbo ayé máa gbà tèmi. So that's it. Ẹ̀ẹ́dẹ̀ ní tètè mọ orúkọ wọn, ó dìgbà tó bá pẹ́ kẹ́ tó ṣe rẹ̀ sí mọ́ orúkọ. So alias ó dáa ara orúkọ ni, ṣùgbọ́n kì í ṣe orúkọ tá a sọ ọmọ lọ́jọ́ ìsọmọ lórúkọ. Orúkọ tí èèyàn máa ń jẹ́ nínú ìrìn àjò ayé ẹ̀ bó bá ṣe ń sún síwájú tó ń là kàkà láti dépò, láti ṣoríire, láti ṣàṣeyọrí tó dẹ̀ tún jẹ́ bíbí ire ẹ̀ ó bójú ẹ̀ ó rí. Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ kú ìgbà gbogbo a máa rí yín bá o. Nítorí àkókò a fi àdàgbà ètò rọ̀ sí apá ibi lónìí. A tún máa kàn sí yín o. Ẹ ṣé púpọ̀. Thank you everyone for being part of Beyond Culture with Bola Akin today. Ibi la fi àdàgbà ètò rọ̀ sí lónìí. Ṣùgbọ́n ká tó lọ, àdúrà mi ni wípé ire lójú owó ń rí, ire lójú gbogbo wa yóò máa rí o. Do not forget to subscribe to my YouTube channel Beyond Culture with Bola Akin. Ó dìgbà kan náà.